Bábọ́dé. Kábíyèsí o. Ẹ kú dédé àsìkò yìí. Ó dùn pọ̀ o. Ọdẹ ni yín o. Ọdẹ ń bàbá tó bí mi. Orúkọ yín tí í jẹ́. Orúkọ tèmi ni Ọláwuyì Ògúnwálé. Ọláwuyì. Ògúnwálé. Ní ìlú wo? Ìlú Ọlálérè. Níbo ni Ọlálérè wà? Lágelú náà ti ní. Níjọba àbílẹ̀ Lágelú ni. Ìgbó eléré. Bábọ́dé. Kàn jẹ́ yín. Ṣé ẹ kọ́ iṣẹ́ ọdẹ ni? Àwọn bàbá mi wọ́n fi lé ń lọ. A jẹ́ pé ẹ bá ọdẹ nílé ni. Ọba ni o. Tọ́lá bá ọdẹ kó tó di Lálérè, abọ ọdẹ ni wọ́n ń pè. Nínú àwọn ètò ọdẹ, eré ọdẹ, èwo lẹ máa ń ṣe jù? Mo ń jójú ọdẹ o. Ẹ ń jó ijó ọdẹ. Mo sì mọ̀ jàlá sùn díẹ̀. Ẹ tún mọ̀ jàlá náà sùn. Wọ́n máa ń sùn. Àìjẹ́ ń gbọ́ jàlá yín. Ohun tó wù ní là kí sóbìnrin ẹni. Ó ti fa fọkọ tí ń dẹgbó tọkọ rẹ̀ ń dẹgbòrò. Aya ń pẹ̀ràn, ọkọ rẹ̀ ń pààyàn. Ògúndélé oníjìyìn kí ìbá apẹran jẹ bí àmọ́ orí kùkùté ńlẹ̀ òyìnbọn tí kedere oko ọmọ dẹdẹ bí oró ọmọ àfògún ṣègbè. Mo ti ń dẹgbó ọjọ́ ti pẹ́, mo ti ń dẹ̀bi tí péjọ láàlà. Èmi ti ń bímọ láì lóbìnrin ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni ẹni ẹ bá rí ẹ̀bi ẹni ẹ kò lọ́nà ẹ béèrè. Mọ̀ ń gbádùn yìí. Ògún mọ̀mọ̀ jí òdélé wa àrùn tó ṣàgbàdo tí ọ̀rọ̀ máa pọ̀n. Ògún mọ̀mọ̀ jí òdélé wa àrùn tó ṣàgbàdo tí ọ̀rọ̀ máa pọ̀n. Ògún mọ̀mọ̀ jí òdélé wa. Ẹ ṣeun bàbá. Ìjálá yìí ń sì dùn mọ́ mi mọ̀ràn. Bábọ́dé. Wọ́n jẹ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ bá ní sọ àwọn àrírí yín lọ́kan ọ̀jọ̀kan nígbà tí bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ yìí, bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ àti ibi tẹ́ ẹ bá dé báyìí kó tó di pé ẹ wá jókòó sílé. Bẹ́ẹ̀ bá parọ́ ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn máa sọ fún. Èèyàn la bá ń bẹ̀, àwọn bàbá wa wọ́n kọ́ wa. Bàbá wa kan bẹ nítọ́jú ọmọ wa ní tí a ń pè lóye wọlé. Ṣùgbọ́n lónìí òun lọ kọ́ mi ní sí ọdẹ. Ó ní mọ̀ tẹ̀lé lóko ọdẹ. Bàbá tí a dé àwa fàbọ̀ fún dèrí akó Ògúndíjọ ní ọ̀wà pé oyè wọlé àwọn ọmọ tó mú lóko yìí bá nǹkan bí wọ́n ṣe ń yìnbọn ni o. Ló fi di pé àwa náà ń tẹ̀lé wọn lọ tí wọ́n ń gbébọn lé a lọ. Wọn bàbá wa gangan gẹ́kulẹ̀ kọ́ àdúgbò àwọn tí bàbá wa fi lé lọ àwọn náà fi láwa lọ. Mo ti bẹ̀rẹ̀ nu. Nǹpa fọkàn sí pé ń tiẹ̀ padà oko pàpà mọ́. Pé mo ti kú olóko ti pẹ́. Pé wọ́n tó wá pé mi bá padà oko ọ̀rọ̀ ọ̀gbọ́. Mo ti wá padà. Nígbà mo ti àdóko n ò sọ́sẹ́ bàbá mi nù. Aṣojú kan mọ jẹ́ nínú ẹgbẹ́ ọdẹ nínú ẹgbẹ́ ọdẹ Olúfakùn lónìí. Èmi ni wọ́n pè ń bàbá olówe. Ìjọ ọ̀tán tinú ẹ̀ ni ó ṣe. Ọmọ Lálérè Àgẹ̀jì àpò. Bàbá. Ó jẹ́ yín. Oyè wo ló wà lórí yín báyìí? Oyè tó wà lórí mi ń lù yìí tí ẹ kọ́ fi dá lọ́lá kí n tó joyè ìlú. Èmi ni mọ̀ bẹ́ já láti ju aláì ti dáyé lábàáyé. Lọ́nà ọ̀sẹ̀. Ajá Ògún. Èmi mọ̀ bẹ́. Ọ̀run orí Ògún tó dé Abíọ́lá ńlọ fàdé Ògún lé ńlọ. Wọ́n sì àtẹ́sì mi wò ń gbọ́n fàdá lé ńlọ. Wọ́n má já méje wá báyìí. Wọ́n ní gbọ́dọ̀ pọ́ndà tí yẹn ìbẹ́ méjèèjì. Èmi ẹ̀kẹ́ ní ìbẹ́ o. Ajá méje. ń jọkùn oṣù. Bàbá mi tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín ọba àwòjẹ tánjọ́ náà. Mo bẹ́ jákèní, mo bẹ́ kejì, mo bẹ́ kẹta, wọ́n pè ń pé wọ́n á lọ dáadáa pamọ́ ní kì í ṣe mi.
àdá kan ní ìbẹ́ méjèèjì látọdún náà ní ìbẹ́jálẹ̀ méjì bí mo ṣe ń sọ dòní ìbẹ́jálẹ̀ méjì níjọ́ mo dábàá ẹ tún ń bẹ́jà ògùn báyìí. ti sìn mi mọ̀ ń bẹ́ o. ẹ̀yin ó ti aṣọ sí mi nínú báyìí. ǹjẹ́ èèwọ̀ kan wà fún àwọn tí máa bẹ́jà ògùn? èèwọ̀ ń bẹ o. ẹja gbọ́ ìwọ̀. èèwọ̀ tí ń bẹ ń bi ajó ògùn bíbẹ́ ni pé nínú rẹ ọba mọ̀ ọ́ gbọ́dọ̀ bẹ́jà bọ́ ọ bá dìyàn náà gbọ́dọ̀ bẹ́jà ọgbọ́n tó bá sí ọ tó bá ń mádùn ògùn lọ́ọ̀ gbọ́dọ̀ ọ́ dárí jìyàn ni. èèwọ̀ ọbẹ̀ lé o tẹ bá nínú méjì ẹ̀ lé lọ́ọ̀dí ògùn tẹ fẹ́ bẹ̀já yọ ọjà kájá wọ́n ń pọ̀gùn ọgbà. wọ́n tẹ̀ sí yín wò ẹ gbọ́dọ̀ dìyàn ló dédé ògùn kẹwàá pẹ́ bẹ̀já ajá òun kódà kọ́nù rẹ̀ mọ́jú tẹ́rín lọ káàdì ọ̀jẹ́ bíléèdì kájá. ṣé bẹ́ẹ̀ bá ti ara àwọn àdá tẹ̀ fi máa sanko náà lẹ́ fi bẹ́ẹ̀. ẹ jẹ́ ń pọmọ wá inú àkọlọ́ wà ẹ ń bẹ́nu ilé. ẹ ìmú òun lu oko. ọba ọ̀gán yẹn láwọn tó bá mẹ́jẹ̀ kò tó san mọ́ láyé. irọ́ ni o. kò gbọ́dọ̀ san. lẹ́yìn ká pẹ́já ká fepo sí kó sì ń wọnú àkọ rẹ̀. nínú ilé ẹjẹ bá fẹ́ rí wọ́n fi hàn yín ń bẹ́nu àkọ dídúnú àkọlọ́ wà a gbọ́dọ̀ mú jáde dánlọ́lá. àbájá àbẹ̀já wa. Bábọ́dé ọjọ́ yín. kí ni àwọn àrírí tójú yín ti rí nígbà tẹ́ ń ṣọdẹ? méjì tójú mi rí ó lè ìwọlé náà ló mójú mi rí tọ́ra àdẹ̀gbẹ́ ló lókèlè ńjọ́ kan ọjọ́ burúkú ni o adágbèdé yìí kan wọ́n wá sí ń bẹ̀ láti Èkó ni ó sì jáde ó sì jọ lọ́gẹ̀dẹ̀ báyìí wọlé sí yìnbọn sí ìmọ̀ bá ró wọ́n ní mọ́ wẹ̀yìn o nígbà yẹn ìdábẹ́ òtútù ti bò mí n bá padà wálé báyìí wọ́n bá dẹ̀gbẹ́ padà lọ ọ̀nà kò sẹ́rù gbogbo ìdájí wọn bá jí mi pé ń já lọ bí tán yìnbọn sí àyà mi ń já tí mọ́tà mi tẹ́lẹ̀ nígbà tá a dé bẹ́ẹ̀ báyìí ibi òkun ti jáde bó ti dàgìyàn èrò ibi apẹ̀rẹ̀ sí èrò ti bò àṣàgbẹ̀ náà wọ́n tà ní 15 naira bí nǹkan jẹ́ náà 15 kọ́bọ̀ ní wọ́n tà ń jọ́sán alájá báwọn tí wọ́n wá kí wọn. ìjọ náà mọ́kọ́ ni wọn ò ní tẹ̀lé olóko ọdẹ mọ́. ìtọ́ wá sì kejì torí òkìtì kan ń bẹ lọ́nà fakùn bẹ́ẹ̀ o báyìí wọlé ní kí wọ́n bá wọn pọ̀ fẹ́ rí bàbá àwọn ní fakùn kí n gbébọn o kí n bọ́ ìgbé náà tán náà o kí n gbà bọ́kan lọ́wọ́ bàbá o kọ́ gbé jẹ́ méjì o ńgbà ó dòrí òkìtì ni mo bá ti hàn tán náà bẹ̀ yẹn ńgbà wọn ò tí ì lóògùn wọn ò lágbára kankan mo bá padà n bá rí kí n gbẹ̀yẹ bún bí ó kù díẹ̀ kí n tó já oríta fakùn ni mo tún rí nọ́mbẹ̀ n bá ń pariwo báyìí wọlé bá wá bá mi bọ̀dá ìwọlé sáájà wọ́n bá ọ̀rọ̀ ń jà títí wọ́n sáàyè ń bọ̀ káà ìbọn tó ró báyìí gbá dé bẹ̀rẹ̀ balábalábá báyìí wọlé ságbèlì fíìsì láǹ dàárọ̀ yìí wọ́n gbé náà dàárọ̀ yìí ní tí wọ́n á fi náà ń ṣe ní òye mi. wọ́n gbé fìtílà ọ̀rọ̀. wọ́n gbé o. ṣé àwọn fẹ́ lọ́mọ tàn lẹ́ẹ̀dẹ̀ ni. wọ́n máa ń jábí ṣe ni wọ́n ò sọ fún mi. wọn ò sì gbé fún yín. wọ́n ò gbé fún mi o. ṣé ẹ rí ọ̀rọ̀ nígbà náà. bí ìyẹn gílí rí o bẹ́ẹ̀ bá lọ wájú báyìí ẹ wò táwọn ti wẹ̀yìn ẹ tó rí. lédè kan ẹ̀yin náà ti dẹ̀gbẹ́ débi pé ẹ ti rí ọ̀rọ̀ rí. mo tẹ̀lé àyẹ̀wọlé mi rí. ṣé òótọ́ ni pé ọ̀rọ̀ wà ìwé wà. ọwọ́ o ẹ bá gbọ́ ọ̀sán ọ̀rọ̀ irọ́ ní ń pa ìyá wa kan bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí ìyá wa kan bẹ tí wọ́n fẹ́ lẹ́ẹ̀dẹ̀ yìí púpọ̀ ọ̀sán lẹ́ẹ̀dẹ̀ tí wọ́n lọ ń pa ọ̀sán àgbálùmọ̀
ó lé ìyá wa ń dénú ilé báyìí ni. ọ̀rọ̀ ó lé ọwọ́nú ilé wa yìí. kí ló dé. nígbà lọ́wọ́ láago kòòrù. sóun ló lọ sàn ni. ó déjì ọ̀sán ni oní ọ̀fẹ́ mo sàn. olóògbé ni. òun náà bá ń bẹ̀ ni. òótọ́ ni pé ọ̀rọ̀ wà. ọ̀rọ̀ ń bẹ o. ìwìn náà sì wà. ìwìn ń bẹ. ṣé ìyàtọ̀ wà láàrin ọ̀rọ̀ àti ìwìn. ìyàtọ̀ ń bẹ ń bẹ. ẹ já gbọ́. nítorí mo fi ní ìyàtọ̀ ń bẹ ń bẹ ni pé ọmọ kan tí mo ní bẹlẹ́ kù léhùn. adẹ̀gbẹ́ lọ ẹ kọjá lọ bò mí báyìí. ẹ̀rí tí ó gbóná wá ìwìn burúkú ní bẹ ń bẹ o. ìwìn ńlá ní bẹ ń bẹ o. ẹ kọjá bí omi tó tutù òbó yìí. ìwìn ńlá ní bẹ ń bẹ o. ọ̀rọ̀ èmúyàn ló tutù o. ṣùgbọ́n wí ẹ kọjá ń bomi bá torí ó dìde yàn gì àwọn ohun inú. ẹ ṣeun Babọ́dé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọdẹ tẹ́ ẹ di ọkùnrin àwọn ìgbẹ́ wo lẹ máa dẹ igbó wo lẹ máa dẹ. igbó tá a máa dẹ igbó kan bẹ ní àyè tá a dẹ rí tẹ́ ń pè ní igbó ajẹ́ńjẹ́. igbó ajẹ́ńjẹ́un àmọ́ dẹ wọn bàbá tí wọn lè jẹ́rìí sí àǹbẹ̀ ní àyè. àwa lé ẹran bẹ̀ ńjọ́ kan ẹran bá wo àbàyè ẹtú ìyá wa Àlàkẹ́ àkìságbẹ́ tí bá ń gbégi dáná pẹ́tù mọ́ wọlé ọ̀ràn dé o ọ̀ràn dé o ọ̀ràn dé o ọ̀ràn dé o ẹbú sì kún gbogbo àti dẹjà nu gbogbo ajẹ́ńjẹ́ àdá tí bàbá mú pé kọ́ bẹ́ ẹtún báyìí ọmọ wa kan tí ń bẹ ní olórí okó kan náà rò bẹ́ẹ̀ báyìí ni bàbá ń kàn sàdálẹ̀ ni igbó táwọn igbó burúkú ni ìgbọ́n bàbá wa pàṣà fún àwa lọ bàbá wa kọrí bẹ́ẹ̀ wọn lọ bá igi inú igbó tẹ́ bá jẹ́ dìgì ń ẹ̀rẹ́ tí ọ̀sẹ̀ bí ó torí sí márùn ẹ̀ lè parọ́ àṣẹ igi ní sin àwọn ẹran wọn bàbá ń ṣe lórí ìbàlá ni àwọn ọmọ rẹ̀ ń pa mí lọ́mọ wọn mọ dẹ̀gbẹ́dẹ́ mi bíbélù àti díjọ bí wọn sì lọ bá nu bí wọn sì fógi lépè ìjọ náà nígbó tó le jù dáàrin tá a mọ dẹ ibẹ̀ láti pa òkété tó lóńdè ń dì tó ní fòpá tí gbẹ́rẹ́ ara rẹ̀ dúdú bí nǹkan kan míì tá a gbé ọba ìyàlẹ́kùlẹ́jà ńlá kéde. bó ló ṣe ṣẹlẹ̀ mo fẹ́ gbọ́ torí ẹ tó ti ọ̀pọ̀lọpọ̀ lẹ́lẹ́rìí ń bẹ. ẹ ti mú mi mọ́ o. ẹ mú mi mọ́ inúgbó náà ni. òkété tó ní oúnjẹ ń dì. ẹ tá a pa ìfúnpá ń bẹ lápá rẹ̀ oúnjẹ sì ń bẹ ń bẹ. ta ló pa. ẹbí ń bá pa. ẹ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. adẹ̀gbẹ́ lọ ni bàbá rókété àti sọ ọmọ kan tẹ́ ń pè ní akínlóhùn bàbá ń jẹ́ sòkété ń bọ̀ yàrá bó ń jẹ́ ìlú sòkété bàbá wọ ẹ̀yọ́ òkété ọ̀sẹ̀ kò tó kété tí a bá tajà kiri ajá bá di ọ̀hún lè ajá sọ́ọ́lẹ̀ ọ̀run orí ẹ̀gbọ́n mi ní sọ lọ́ọ́ bá pa òkété ń bá rókété báyìí ń bí ń lọ bá mọ ọkọ̀ sọ́gbọ́n sí ni ń bọ̀ là ń lọ bàbá gbókété lọ bàtẹ́ ń tí ọ̀fọ̀ ọkọ̀ oúnjẹ ń bẹ lápá oúnjẹ ń bẹ ń dì láti orí rẹ̀ dé kékeré báyìí kìkì gbẹ́rẹ́ ni tó dúdú bíi la bá fokùn mọ́ sí lẹ́sẹ̀ la bá ń wọ ọlọ́dọ̀ Yálẹ́kúlẹ́jà lọ́mọ Abọ́dé ti pọ̀ràn ẹgbẹ́ wa lọ gbé bá bàbá Bello àti tíjọba gbé inú agbada wọ́n bá lọ já oríṣiríṣi ewé ní wọ́n bá jó gbogbo ọdẹ à ń bá bìkú lábẹ́ ìgbà náà ní wọ́n bá fún ọ ọ̀sẹ̀ tí ń bá bìkú mọ́ bá bìkú ni. ara àwọn ìrírí yín nù ntí ẹjọ́ oògùn ìjọ náà sósìkù. bàbá wa mọ bí wọ́n gbé sí.
ẹ̀yin ọmọ bẹ̀ sọ̀rọ̀ pé àwọn méjèèké ẹ mọ babọdẹ ẹ mọ parọ́ fún mi o torí ẹ ti sọ fún mi lẹ́ẹ̀kan pé ọwọ́ yín ẹ lọ́wọ́ yín lọ́wọ́ o. ẹ̀bù rẹ̀ ń bẹ Ẹ̀hẹ́n. ẹ̀bù rẹ̀ ń bẹ Ah, ẹ̀bù rẹ̀ ń bẹ. nígbà tí ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan nípa oyè tí ń bẹ lórí yín bẹ́ẹ̀ni ìkànnì mẹ́nubà ń bẹ ẹlẹ́yin ni abẹ́jà ògùn bẹ́ẹ̀ni di òní bẹ́ẹ̀ni. oyè wo ni tó ń bẹ ní orí yín wọ́n tún fi ń joyè ìlú oyè wo ni. òsì baálẹ̀ ló lálérè. ẹ̀yin ni òsì baálẹ̀ ìlú ọlálérè. lọ́wọ́lọ́wọ́ báyìí Babọ́dẹ wọ́n jẹ́ kí ni ọjọ́ mọ́nìgbàgbé yín nídìí iṣẹ́ ọdẹ. ọjọ́ mọ́nìgbàgbé mi tó le jù. ẹ máa sọ̀rọ̀ yín. tó le jù níjọ́ tá a dẹ̀gbẹ́ lọ tó bà mí nínú jẹ́ tó jẹ́ mọ́nìgbàgbé adẹ̀gbẹ́ tá à ń wí lọ gòkè Mákindé ńlé Ògúntúndé wọn ni wọn ní àtẹlẹ ẹ lọ wọn sì gbé bọ́n lé ń lọ èmi mo lọ gbé dúró èmi sátò ògbé lọmọ sùn bọ̀dá ìwọlé àwọn kájà lùgbó ajá tí wọn ní ìsìtò gún ẹlẹ́rọ ń bọ̀ ẹdẹ ó ẹtún ságbórí mi lọ bí mo ti sùn lọ. àṣé àbàgòkè ń bẹ nítòsí bí ẹ ti dọ́dọ̀ mi nù bí ẹ ti gba ìbọn náà mi nù bí ẹ ti nà mọ́ kiri ìbọn sì kàn méjì. torí pé ẹ̀sùn nígbẹ̀ẹ́. mo sùn gbẹ. ẹ ẹ pé gàlà lọ bá mi bí mo ti ṣéun lọ́jọ́ púpọ̀ ńjọ́ náà. kí lẹ̀yin gan rò pé ọ fà tẹ́ ẹ fi sùn mí ṣé ẹ̀sùn mọ́júmọ́ ni. mo kúkú sùn. àbáwọn ìyàwó yín ò jẹ́. ilé tí àti níyàwó tó ṣe ń gbà náà ń bà pa olókù. ẹ wá sùn nígbẹ̀ẹ́. mo sùn pẹ́ ni o. ọyẹ wọn kàbá yín. nígbà bá ìwọlé ń kọ́ wa lọ́dẹ tá a mọ̀ tẹ̀lé wa ìwọlé kì í wọ́n bá gbàdí igi báyìí wọ́n lè lọ bí irú èdèjì wọ́n kàn wá di igi kan wọ́n sì mọ̀ bẹ̀ àforí tìgì láàmú retí kíkó oró bóyá lọ́ àfàdé mi fi sùn lọ́rọ́ lè. Babọ́dẹ ẹran wo lẹ pa tó fẹ́ dá ọ̀ lẹ. náà mo sọ lẹ mo ti sọ. ẹsẹ ní tòkété o. òkété ni n bá mọ parẹ́ ńlá kan bàgbìnrin mo parọ́ ni ẹ̀kún oṣù ni ìjọba bá mú a lọ wò tí mo pàgálà rí nínú mi tó jù ni. tógùnmọ́lá mú a lọ wò ilẹ̀kùn oṣù tí mo pa ẹ bá pé mo parọ́ ẹran báyìí ẹ mẹ́jẹ̀ apárọ́ fúnra wa. bó o ló tún ṣe bó o ní tìgálà ṣe ṣẹlẹ̀ ńjọ́ náà. sẹ́rí tìgálà èmi Olúṣọlá lájọ ń lọ òwò àti bàbá wọ́n sì gbébọn lọ àwa kọjá àjà tí ń pè ní àgbèrè òjò bá dé òwúwálá ní Olúṣọlá ẹ̀yà ṣáájú káwọn tẹ̀lé ẹ má wẹ̀yìn o òjò sì ń rọ̀ wájú kò sì pa wá ó sì ń rọ̀ lẹ́yìn kò pa wá. àwa kù díẹ̀ ká dé ẹlẹ́wọ̀n ń ta bí gàlà ṣe yọjú. ẹ máa sọ̀rọ̀ yín bí gàlà bàbá. ṣe yọjú nù a fẹ́ wọ odò bàbá yìí bàbá ní ẹwù gbàbọ́n bá yìí ní bàbá ro àìrí gbà mo joyè o ọsà mú ẹran bàbá lọ gbẹran dé pàtàrà lọ́dún náà àwọn ò lè dá gbé ní ìjọ tí inú mi dùn jù pé mo kọ́ pé ara rẹ̀ kálá. ó sì jẹun. bàbá báwo ni sàwáwù yín ti tẹ̀jọ́ máa dẹ̀gbẹ̀ nígbà náà.
nígbà náà àwọn ọmọ kéékèèké tá à ń kóra wa jọ wọ́n bẹ̀rẹ̀ lórí ọ̀dà wa Olúkúnlé, Olúdélé, Akínlolú, Ewuọlá, Abíọ́nà, Ṣẹ́gun Pòróró, gbogbo wa ṣe é dẹ̀gbẹ́rún. bàbá Ọjẹ́ ní ìsìn tí àbí ẹ sì tó ń yìnbọn dì sìn mo yìnbọn o, ẹ tó ń lọ ọgbẹ báyìí. wọ́n ń lọ ọgbẹ́ o. Hmm, hmm, Wọn ò gbà mí láàyè kí n máa bá dẹ̀gbẹ́ wa wà káàkiri. àmẹ́ ń lọ ọgbẹ́ òru. Ọmọ ń dẹ̀gbẹ́ òru yẹn. ẹ̀yin ẹ ṣàlàyé fún wa inú ìgbé ọ̀sán àti ìgbé òru èwo ló rọrùn jù. Ìgbé òru lọ rọrùn. Kí nìdí ẹ̀? Ìgbé òru rọrùn. Ìdí ni pé kò sí ní tá a lè fòru ṣe. Àṣírí ń bẹ lóru ju ọ̀sán lọ. Àṣírí ń bẹ lóru ju ọ̀sán lọ. Gbogbo ohun téèyàn bá rí lóru kọ́ ni yóò fẹnu sọ. Ìgbé ọ̀sán sì rèé kìí ṣèmi nìkan. Ẹnìkan lè dágbé òru dẹ, ẹnìkan ò lè dágbé ọ̀sán dẹ. Àtúkọ́ yọ́lẹ̀ lọ. Bó ti yọ́lẹ̀ lọ yóò rí yàn. Ntí yàtọ̀ fi wà ń bẹ̀ nù. Bábọ́dé ṣe é yàn yá nídìí iṣẹ́ ọdẹ. Lẹ́yìn ẹ̀yà tí wọ́n bí a ní ààrẹ tí wọ́n máa ń fún aládùúgbò pé ẹ lọ rí ẹ bọ̀. Àbí tí mò ń sọ òye yín pé tẹ́ lọ gbé ẹ̀dọ̀ ẹran mi rèé o. Irọ́ o, lẹ́yìn ẹ̀yà wa tó ń gbọ̀yẹ́ pápọ̀ ọdẹ gan-an lábá wa. Àwọn ẹ̀yà wa látọ̀jú. Àwọn ìyàwó bàbá wa ẹgbàá o. Mo sì ṣàdúrà fún yín pé ẹ lọ rí ẹ bọ̀ rẹ o. Bábọ́dé Ọjẹ́ yín. láàrin àwọn ọdẹ tó kù bó o lájọṣepọ̀ yín. Kódà èyí ìgbéra rẹ̀ tóbi o, èyí tí ìrora rẹ̀ ńlẹ̀ Ọlọ́run ní fìyàn hàn ìmọ̀ lónìí tílẹ̀ mọ́ ọ̀ngàn mẹ́rin ń bẹ. Ọkùnrin ni mí ń bẹ. Kódà bí wọn ò bá rí mi ní àgbàlù ńjọ́ kan ààrẹ ọdẹ gan-an Ọdẹ́dayọ̀ yóò mọ̀ pé ẹ dákun n ò tí ì rí bàbá olówe. Wọ́n béèrè mi n èdè ń bẹ o. Bàbá olówe. Bàbá olówe ni wọ́n pè mí. Ṣé ẹ máa ń pòwe ni? Màá máa ń pòwe o. Mo máa ń pòwe dáadáa. Bẹ́ẹ̀ ni mo máa ń pòwe. Ní àfi máa ń pè ní bàbá olówe. Bàbá olówe wọn máa ń pè mí. Ẹ pòwe fáwọn àwọn tí ń wò yín torí káàkiri àgbáyé ni a ti ń wò yín. Dẹ́mọ̀ fún wọn ní dèdèrìn òníyàwó ni ọlọ́mọ òmùgọ̀ ni ò tí ì dàgbà ọmọ òmùgọ̀ bá dàgbà dèdèrìn ní òníyàwó. Ọba ẹjọ́ ọba rẹ̀ ẹja alákọ̀ọ́ ti ń lo oko olè tó mú yàwó lọ ọkọ ń wá tu yàwó ságẹ́dẹ̀ nígbà àwọn èdè ló lè kẹ́rù tiẹ̀ náà lọ. Ẹjọ́ ọba rò fún kó jẹ́ agbọ́ ń bo lọ́lọ́. Tí wọ́n fi kẹ́rù rẹ̀ náà. Àbájọ òwe pọ̀ lẹ́nu yín lóòótọ́ o. Jọ́ méje méjì jọ́ mẹ́jọ méjì bó sún ọ̀bàlẹ̀ ọgbọ̀njọ́ ti pé. Bó ṣe rí nu òwe ń bẹ. Ṣé ní ìsìn báyìí gbogbo àwọn òwe tí ẹ ṣe pa wọn ẹ lè sọtúmọ̀ rẹ̀? Akínlódì ní sọtúmọ̀ ó ti sọtúmọ̀ rẹ̀ ká fún yín nìsín. Owó àpà ní gbókè ẹrù tọlọgbọ́n ìsàlẹ̀ ẹrù ni ó dì sí. Owó àpà ní gbókè ẹrù tọlọgbọ́n ìsàlẹ̀ rẹ̀ ni ó fi sí. Kò yín ò yé mi o. Nígbà tí abájọ wà ń bí a ti ń ṣe fàájì ní ìsìn owó tèmi mò ń kó lẹ́mọ̀ náà tèmi mọ kọ́kàn lókè tẹnìkejì mi bẹ́ sàlẹ̀ ẹrù nígbà táyì ná tèmi tán ara ti rẹ mo sì délé mo ní owó tí màmá ń lọ́lẹ̀ kan ìwọ lọ́mọ tó fowó rẹ ṣe o èmi ní sàlẹ̀ ẹrù yìí tẹ̀ pápá lèmi nu. Owó àpà ní gbé òkè ẹrù. Tọlọgbọ́n ìsàlẹ̀ ẹrù ni ó gbé.
Bábọ́dé ọjọ́ yín ẹ kú òun látàárọ̀. ọlọ́run ṣeun. Ǹjẹ́ ẹ ní àwọn ọmọ títí ń ṣọdẹ? Ah, wọ́n ti lọ a ní wọn kódà àwọn ò lè wá ní ìsìn gan wọ́n kàn fẹ́ ṣe fídọ́ọ̀mù àwọn ọdẹ àdúgbò ọ̀bọ̀n àdẹ̀gbẹ́ ní ọ wúlò dé wọn tó lọ. Àná àti yìnbọn wọn tó bọ́ gbòòrò. àti ẹ̀jẹ̀ wọn yìnbọn wọn ṣùgbọ́n akájá fún àwọn ń dẹgbó wọ́n sì ń sojúṣe wọn. Bí ọmọ yín kan bá wá dé lọ́la tó ní òun náà fẹ́ máa yìnbọn, ìyàwó lẹ́ẹ̀kọ́ sí. ṣé ẹ mọ̀ pé bí ayé ìsìn ti lajú ayé ẹjọ́ ni wọ́n máa ń fọmọ ìlọ́kọ ẹ lè fọmọ lọ́kọ mọ́ ní ìsìn nítorí bá wọ ọmọ lọ mọ́ òsè bẹ́ẹ̀ bá pọ̀ mọ́ ọmọ dùn kọ́ mọ́ yìnbọn ní ìsìn ó sì kú òní ọlọ́bomi yóò ti lọ́ọ́ máa yìn. tó ti lọ́ọ́ máa yìn bí ayé ti dànù. Bábọ́dé nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ ọdẹ ní ṣíṣe bí ọdẹ ṣe rí nígbà náà àti bọ́dẹ ṣe rí ní ìsìn ìjẹ́ ìyàtọ̀ wà ńbẹ̀. ìyàtọ̀ mẹ́ńbẹ́ o ọdẹ ẹjọ́ ń dára wọn. mo sọ fún yín pé ọmọ obìnrin ńlọ́kà wá ń ṣe ọdẹ lẹ́ẹ̀dẹ̀ yìí kò ráyè wọlé làwọn àtẹ̀lé lọ kú ọdẹ. ọdẹ ẹ̀sìn wọ́n ń fẹsẹ̀ wú kókò ọdẹ ẹjọ́ gbọ́dọ̀ dán wò ọdẹ ní bí yorùbá ti sọ olóko ní òdì tán náà ti ń gbà alẹ̀ bá máa ń lọ ọbẹ̀ nu lọ́jọ́ di ọ bàjẹ́ ní ìsìn lójú wọn bọ̀dẹ̀ jẹ́ ọdẹ tí ń dóyàwó ara wọn ní ìsọdẹnu ọdà wọn ti bọ̀dẹ̀ jẹ́ wọn ti bọ̀dẹ̀ jẹ́ ẹlẹ́lẹ́bí jọ́dẹ. ẹ kú ohun látàárọ̀. Ọlọ́run ṣeun. Bàbá mo gbọ́ pé ẹ lo oògùn èmi náà sì ti rí jàsà rẹ̀ pé oògùn ń bẹ lọ́wọ́ yín àgbàlagbà ọdẹ àgbà àṣègùn ní í dà. Mo fẹ́ kí gbogbo àwọn tí ń wòye káàkiri àgbáyé yìí mo fẹ́ kẹ́ ẹ bá ní júwe àjò kan tàbí méjì fún wọn. àjò póríṣiríṣi o. àwọn èèyàn ní àbàtà àwa yìí ìwọ̀n abọ́ ọdẹ tí wọ́n fi lé alọ́ àwọn ò gbọ́dọ̀ ṣoògùn ká. èmi náà ní ẹ kọ́ wọn lóògùn ká. àwọn èsì ṣoògùn ọba. àwa náà fẹ́ yùn. àfẹ́. ìwọ lè á fẹ́ o. ìtajà ni o pàrọ̀ ara ni o káyọ̀ má bàa rí mi mú ni o ìyún náà ti tó. ó ti tó. ó ti tó. wọ́n ti pè yín ò ní ọlọ́run ṣoògùn kéékèèké fún wa náà. ẹja gbọ́. sẹ́rí oògùn tajà tó dájú àfún ìwọjà wọn mọ̀ rí ewé ọsàn àgbálùmọ̀ tẹ̀tẹ̀ ẹ̀sẹ̀ǹbáyé oríṣi méjì ni o oògùn ewé 15 kóògùn o oríṣi ewé méjèèjì o níyàn bá gbó papọ̀ pẹ̀lú ọṣẹ kò sí ewé ní ẹ̀ẹ̀mejìlá ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ o owó tẹ̀lé yẹn sáwúre wọ́n lè bó sóògùn owó ni o. níbi tó dá yín lójú dé. tó dá lójú dé torí pé bágbàrún bá ti wọ ọjà tó méke tàgbà inú wọn dùn ni. ọ̀sẹ̀ ní tí ọ̀rọ̀ àgbálùmọ̀ ń gbòòrò tí ò ní pàdùbọ̀ ó ti dé ó ti dé ó ti dé ó ti dé. wọ́n mọ̀ sùúrù mọ́ ni. ẹ ṣeun bàbá. èyí tó tún dàbí rẹ̀ wọ́n a máa náyàn lówó díẹ̀ tí a bá rí adìasa èyí ó mú adìasa àti gbìn tá a bá kó ewé ìjọ tán kò sẹ́ni tó lè fọwọ́ pò láì jẹ́ pé a bá pa ìgbín sí tí a bá ti á kójọ sínú ke. àwọn ewé wo. àwọn ewé kan bẹ tó ṣe pé. ẹ ṣàlàyé bẹ́ẹ̀ fẹ́ kọ́ wa lóògùn ni ẹ má fi kankan pamọ́ fún wa. ẹ̀ẹ́dẹ́yìn tí ẹ bá mú ewé ewúro tá a bá ti méwé ewúro a mú egbò fún a wà gbó papọ̀
á gùn lọ́tọ̀ọ̀tọ̀ nígbà bá débi á ti kù á wà gbọ́sẹ̀ kalẹ̀ á ti gún ọṣẹ á ti mú ẹ̀yà adìẹ asa á wà pa adìẹ asa wọn á rò ẹ̀jẹ̀ rẹ̀ sí ọṣẹ wọn. bẹ́ẹ̀ bá fẹ́ pò ìgbín ó ti wà nílẹ̀ téèyàn bá pa ìgbín sí kò ṣeé pò ẹ bá ti á kán gbèǹdì ẹ wà mú mi ẹ̀gbọ́n ẹ fi po ọṣẹ wọn ẹ fi máa pò mọ́ ẹ wà mú orí adìẹ asa wọn ẹ fi tẹ orí inú kéńsàlẹ̀ ẹ wà kó ọṣẹ lé lórí èèyàn máa bù díẹ̀díẹ̀. kí ló ṣiṣẹ́ fún. ìtajà ni o. ẹ ṣe èèyàn mọ̀ bù díẹ̀díẹ̀ èèyàn máa fi wẹ̀. bẹ́ẹ̀ fi wẹ̀rẹ̀ á fi pa wọ́n lásán. ẹ ṣeun ẹ bá ní pe nọ́mbà yìí. nọ́mbà mi ni 080 61 26 64 08. ẹ pè lẹ́ẹ̀kan sí. 080 61 26 64 08. ó kọ yín lẹ́ẹ̀kan sí. Ọláwuyì Ògúnwálé láti ìlú Ọlálérè. ẹ ṣé o.